Akintola wa o won kuro lodo wa si odo o ti akalara re bi o ti fi yin sile lo sodo ara re ni ile ayeraye o di ise wa lati gbe ara re ti bibaje yi ki a gbe igun nitori na awa fi ara re fun ile erupe fun erupe eru fun eru eru fun eru fun. Who is going to knock on my door? Get up, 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 get up. You look for a little bit. Get up and pull it back. Ẹ̀rù pẹ̀ fún erùpẹ̀. Erùpẹ̀ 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 fún erùp
ẹni ká bá mọ rẹ lórúkọ Jésù ẹni gorúkọ búburú yóò dára fún yín a dúpẹ́ sí orúkọ ìdúgbò àdúrà náà mo ní forúkọ yín a gbàdúrà ní orúkọ ti Jésù Kristì olúwa wa mo kún ní olúwa lọ́wọ́ kí olúwa kó pa yín mọ́ kí olúwa kó gbé yín ró kí olúwa kó ṣíjibò yín kó ṣojú rẹ̀ kó mọ́lẹ̀ sí lára o ayọ̀ rẹ̀ kó jẹ́ ìfẹ́. You're no alone, woman. You're no alone, woman.